Let us pray. Heavenly Father, in the name of Jesus. Amen. This is the second week, oh Lord. We thank you for what you have done here yesterday. We thank you for your move, especially in this auditorium yesterday. Father, be thou exalted in Jesus' name. Amen. We are still thanking you. The Bible says, if you believe, you will see the glory of God for what you are going to do today. We believe, and that is why we want to see your glory today in our lives in Jesus' name. Amen. To commit as many as are still coming on their way into your hands, O Lord. Lord Jesus, remove every hindrances on their way in Jesus' name. Amen. And bring them here safely in Jesus' name. Amen. As many as are going to be here today, Lord, touch every one of us. Amen. With your right hand in Jesus' name. Amen. The Bible says the right hand of God is power. We need your touch here today in the name of Jesus. Amen. Father, we bless your name. We want to listen for what the entrance into it. The Bible says it giveth light, and it giveth understanding to the simple. Let there be light. Amen. In your darkness, let there be light. Amen. In the name of Jesus. Amen. As you are hearing it, oh Lord, I pray that God will give you a free spirit. Amen. For a free spirit is a hearing spirit. So that you give the hearer and the doers of it in Jesus' name. Amen. Thank you, Holy Spirit. Thank you, God. Glory be to God. Hallelujah. In Jesus' seven powerful amen. Mighty name we are praying. Thank you. Amen. Let's shout hallelujah. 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 That one is peace. It's not enough. Why? I'm sure you are here to receive. Mo dá lójú pé wá sí láti gbà lọ́wọ́ Ọlọ́run. But before you can receive, you have to give. Kẹ́tọ́ lè rí gbà lọ́wọ́ Ọlọ́run ẹ nílò láti fún náà. And it's always good to be the side of giving. Ó sì máa ń da kéèyàn jẹ́ni tí ó ń fi fún ni. That to be receiving. Ju pé kéèyàn ṣáà máa gbà lọ ní gbogbo ìgbà. Are you ready to give? Ṣé ẹ ti tẹ́ láti your hallelujah to God? Hallelujah yín ó jẹ́ Let's nígbà tó. shout hallelujah. Ẹ jẹ́ ká God bless you. Let us see. ìgbà tó kù fún ẹ jẹ́ kí á jòkó. I want to live eternal life, God save my soul. I want to live eternal life, God save my soul. Hallelujah. Amen. God bless you. Olúwa yóò bùkún fún yín. And I pray you will use eternal life in Jesus' Mo name. gbàdúrà pé a ó gbé ní ilé lókè ní ayérayé lórúkọ Thy Jésù. will don't come. Jẹ́ kí ìjọba rẹ̀ kí ó dé. Thy will be done on earth Kí ìfẹ́ rẹ̀ kó ṣẹ ní ayé yìí as it is in heaven. bí ó ti wà ní ọ̀run. Yes. We are here yesterday. Àwa sí ní lánàá. I was trying to tell you Mo ń gbìyànjú láti sọ fún yín that if the kingdom of God will come and live, tí ìjọba Ọlọ́run tí ó bá tọ̀ yọ. it has to be in the spirit. Ó nílò láti jẹ́ láti mú ẹ̀mí. It has to be in the spirit. Ó nílò láti jẹ́ láti mú ẹ̀mí wá ní. The first place the Lord wants to bless, Ibi àkọ́kọ́ tí Ọlọ́run tí ó fẹ́ bùkún fún. I told you, is your heart. Mo sọ fún yín, òun náà ni ọkàn That yín. is your spirit man. Eléyìí tó ní ṣe pẹ̀lú ìyín. Yes. My brothers and sisters in Christ, Ẹ̀yin ará mi nínú Kristi. are you here with your heart? Ṣé ẹ wá síbí pẹ̀lú ọkàn yín? Anyone that wants to live eternal life, Ẹnikẹ́ni tí ó bá gbé ní ayérayé lókè náà. it has to begin to discipline his heart right now. Ó gbúdọ̀ gbìyànjú láti lè máa ṣàkóso ọkàn rẹ̀.
You need to discipline your heart right now. a nílò láti ṣàkóso ọkàn wa báyìí. Prepare your heart tí à ń sọ wípé kí a pèsè ọkàn wa sílẹ̀ for eternity. fún ilé ayérayé náà. And I want to assure you that mo sì fẹ́ fi dá yín lójú pé it shall be yours in Jesus. ilé ayérayé ní orúkọ Jésù. My brothers and sisters in Christ, ẹ̀yin ará mi nínú Kristi. let's look at what the Bible is telling us. ẹ jẹ́ ká wo kan tí bíbélì ti ẹ̀ sọ fún wa. Now we are opening our Bible to 2 Corinthians. nígbà tí à ń ṣí bíbélì wá sí ìwé Kọ́ríńtì kejì. ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá. Because of our time, when we get on, take your time to study the whole chapter. torí àkókò wa ẹ jẹ́ kí a ka gbogbo ẹsẹ̀ èyí tó wà nínú àórí kẹwàá yìí kí a bá délé. See verse 2 to 5. ṣùgbọ́n ẹ jẹ́ ká yára láti ka ẹsẹ̀ ìkejì títí dé ìkarùn-ún. Verse 2 to 5. I'm reading from New King James Version. àwọn ń kà láti ẹ̀yà bíbélì títí wọn. But I beg you that when I am present, I may not be bold without confidence, by which I intend to be bold against some who think of us as if we walk according to the flesh. Verse 3. For though we walk in the flesh, we do not war according to the flesh. Verse 4. For the weapons of our warfare are not carnal, but mighty in God for pulling down strongholds. Verse 5 now. Casting down arguments and every high thing that exalts itself against every thought into captivity to the obedience of Christ. Take it. Bringing every thought into what? Captivity. nínú gbogbo àwọn èèyàn wá sí ìtẹríba sí ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. God bless you. ìwà ní ẹ̀kọ́ yìí. a lo ẹ̀kọ́ wa fún àkókò yìí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá wọ́n kà láti ẹsẹ̀ kejì tí jẹ́ ẹsẹ̀ karùn-ún ìwé Kọ́ríńtì kejì orí kẹwàá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì tí jẹ́ ẹsẹ̀ karùn-ún verse 2. ṣùgbọ́n èmi ń bẹ̀rẹ̀ yín pé kí ó má ṣe nígbà tí mo wà láàrin yín ni mo fi ìgboyà pẹ̀lú ìgbẹ́kẹ̀lé tí mo rò pé mo ní ìgboyà sí àwọn kan tí rò wá sí bí ẹni tí ń rìn nípa ti ara pàṣípò nítorí bí àwa tilẹ̀ ń rìn ní ti ara ṣùgbọ́n àwa kò jagun nípa ti ara pàṣípò nítorí oúnjẹ wa kì í ṣe ti ara ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀ pàṣípò láti dé ìkọ́nà dúró àwọn sọ gbogbo èrò kalẹ̀ àti gbogbo gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba tó pé sí àmín. God bless you. ìgbàdo kò fún yín. My brothers and sisters in Christ, ẹ̀yin ará mi nínú Kristi Jésù. we need to know the reason for our warfare today. a nílò láti mọ ìdí pàtàkì fún ti àti ìjàkùn lónìí. Don't forget, yesterday ẹ má ti gbàgbé pé ní àná I told you mo sọ fún yín that your enemy wípé ọ̀tá yín is not flesh and blood. kì í ṣe ẹran àti ẹ̀jẹ̀. Your enemy, ọ̀tá yín their entity, wọ́n jẹ́ ohun àìrí. they are not something physically can be seen. wọn ò jẹ́ àwọn tí a lè fi ojú rí tó wà ní ayé. And most especially, àti pé pàápàá jùlọ your heart. ọkàn yín What has been your thoughts? kí ni ó ti jẹ́ èrò ọkàn yín gan. It can constitute your enemy. ohun tó jẹ́ èrò ọkàn yín gan ó jẹ́ lè dúró gẹ́gẹ́ bí ọ̀tá. And the Bible tells us right here in that
2 Corinthians chapter 10. Torí Bíbélì sọ fún wa nínú ẹsẹ̀ Bíbélì tí a kà yìí. That our enemy, Wípé ọ̀tá wà, we are not flesh and blood. wọn ò kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀. We are not waging war against flesh and blood. A ò jàjàkadì pẹ̀lú ẹran ara àti ẹ̀jẹ̀. And if it is not flesh and blood, Tí kì bá ti ń ṣe ẹran ara àti ẹ̀jẹ̀, we are not to the entity. wọ́n jẹ́ àwọn àìrímì. Something that has no flesh. Ohun tí kò ní ẹran ara, Something that has no body. ohun tí kò ní ẹran ara yìí. And if you want to fight something that has no body, Tí a bá sì fẹ́ bá ohun tí kò ní ẹran ara jà, as I said yesterday, níbi mo ti sọ ní àná, you don't fight physical battle. a ò rí jàjà kídígbò. You fight spiritual battle. Èèyàn ń jà ìjà ti ẹ̀mí ni. Because they are not seen in the spirit. Torí wọ́n jẹ́ ohun tí a kò nínú ẹ̀mí. They are already cast down. Ó àwọn yìí wọ́n jẹ́ àwọn tó yẹ pé a ti kọ̀ sílẹ̀ tí a ti tànù tí a sì ti lọ́pàá sí ayé yìí. Torí ìdí èyí, The secrets àṣírí of your enemy ọ̀tá yín, that they will live in it today. òun náà ni a ó fi hàn yín lónìí. And once you know the secrets, Tí ẹ bá yìí ti mọ àṣírí, you have to war against this. tí yín ni láti ṣiṣẹ́ lòdì sí àwọn àṣírí wọn wọ̀nyí. How many of you know that Mélòó ló wá lámọ̀ wípé when your thought is negative, ní ìgbà tí èròǹgbà yín tó bá ti jẹ́ ibi, you are standing with your enemy. èèyàn ń dúró pẹ̀lú ọ̀tá rẹ̀ náà ni. Our thoughts, Èrò ọkàn wà. the Bible has stated it, Bíbélì ti sọ that we should not begin to think of anything negative. wípé a ò gbúdọ̀ máa ro ohunkóhun tó ń ṣe ibi. Man conscience Ẹ̀rí ọkàn ti ènìyàn is God's instrument ó jẹ́ ohun èlò lọ́wọ́ Ọlọ́run for discernment. láti ẹ̀ ti fi mọ ohun tí Ọlọ́run sọ. Therefore, watch. Torí ìdí èyí, ẹ jẹ́ ká kíyèsí If your conscience tí ẹ̀rí ọkàn can be an instrument tó bá jẹ́ ohun èlò for discernment in the hands of God, tó yẹ pé Ọlọ́run fi ń bá wa sọ̀rọ̀. that means our heart is the watchman. Eléyìí túmọ̀ sí pé ọkàn wa gángan òun gángan ní òun. The moment your heart sleep, Tí ọkàn wa tó bá ti rẹ̀wẹ̀sì tó sùn, the devil takes the advantage of it. Sátánì yóò lo àǹfààní eléyìí. He takes the opportunity of it Sátánì yóò gbàgbọ́sọ yóò sì lo àǹfààní eléyìí to attack. láti ẹ̀ ti gbógun ti ènìyàn. That is why I said, the moment your thoughts begin to reflect negative, Ìdí ni tí mo fi sọ pé nígbà tí èrò ọkàn wa tó bá ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ ibi, you are creating an enemy to yourself. èèyàn ń gbé kòtò ó sì ń fi àyè kalẹ̀ fún Sátánì ni. So you should avoid that. A nílò láti ẹ̀ ti dẹ́kun eléyìí. If not, devil will take the advantage. Àtẹ̀yẹ̀ má ṣe ń ṣe léyìí, Sátánì yóò lo àǹfààní eléyìí yóò sì gbàkóso. Negative thoughts. Èrò búburú. What do I mean by that? Kí ni mò ń sọ nípa èrò búburú? Take note. Ẹ kíyèsí. They are anger. Wọ́n jẹ́ bíi ìbínú. When I'm saying negative thoughts, Tí máa sọ̀rọ̀ nípa èrò ibi, èrò búburú. they are offenses. Àwọn yẹn náà ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ wá. Your negative thoughts Àwọn èrò búburú wà wọ̀nyí. will be that fruit of wrath. Ó tẹ̀lé jẹ́ ẹ̀mí ìbínú. Those offenses, Àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ wá. they are those things Àwọn ní àwọn nǹkan wọ̀nyí that make your heart sleepy, tó máa jẹ́ kí ọkàn wa kó rẹ̀wẹ̀sì kó sùn. because those things damage your heart. Torí àwọn èrò wọ̀nyí wọ́n máa ń fa ìpalára bá ọkàn wa ni. I told you, I said, the first place Mo sọ fún yín pé ibi àkọ́kọ́ the Bible puts want to bless. tí Bíbélì ti ìgbàgbọ́ tó fẹ́ bùkún fún. You say you are man of faith. Tábà ó bá jẹ́ ní ti ìgbàgbọ́. When I say Bible faith, Tí I'm máa ń gbé talking about ìgbàgbọ́ ti Bíbélì. faith in the finished work of our Lord. Mo ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ nínú iṣẹ́ àṣeparí Jésù Olúwa. In faith, Kì í ṣe ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ ti èèyàn mi. not faith in football. Kì í ṣe ìgbàgbọ́ nínú eré bọ́ọ̀lù I jẹ́sà. have faith in that business. Bóyá mo ẹ ní ìgbà nínú okòwò yín. No, I'm talking about the Bible faith.
mò ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ ti bíbélì. If it is the Bible faith, Tó bá sì jẹ́ ìgbàgbọ́ ti bíbélì, it has to do purely with your heart. ó sì ní í ṣe pẹ̀lú ọkàn wa nìkan ṣoṣo. Because it's a spiritual issue. Toró jẹ́ ohun tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Are you with me? Ǹjẹ́ wà pẹ̀lú mi? Anything that is spiritual issue, Ohun tó bá ti jẹ́ ti ẹ̀mí, devil wage war against it. Èṣù á máa dojú ìjà kọ ní gbogbo ìgbà. And especially, remember, faith is of man's heart. Pàápàá jùlọ ẹ jẹ́ ká rántí pé ìgbàgbọ́ ó ní í ṣe pẹ̀lú ọkàn ti ènìyàn. Then the devil wage war against something that is spiritual. Tí Sàtánì tó bá sì tojú bọ́ tó gbógun ti ohun tó ṣe ti ẹ̀mí. That means you directly to your heart. Ó ní í ṣe pẹ̀lú ọkàn yìí. My brothers and sisters in Ẹ̀yin Christ, arábìnrin nínú Olúwa. discipline your heart. Ẹ jẹ́ kí a kó ọkàn wa ní ìjánu. I need to take care of your heart. Ẹ jẹ́ ká ṣàkóso lórí ọkàn wa. Your heart is a rep of your desire. Ọkàn wa yìí ó ní í ṣe pẹ̀lú ohun tí à ń fẹ́. A rep of your desire and emotions. Ohun tí à ń fẹ́ bí ìrònú wa bí ara wa kó ti rí. Dedication and discipline, they are the fruit of victory. Kí èèyàn ó jọ̀wọ́ ara rẹ̀ ó sì ní àfojúsùn rere, àwọn náà ló ní í ṣe pẹ̀lú ìṣẹ́gun. Dedication plus what? Discipline. Kí èèyàn kí ó jọ̀wọ́ ara rẹ̀, kí èèyàn kó sì kó ara rẹ̀ ní ìjánu, òun náà ni ó múyàn ní ìṣẹ́gun. Of the victory. Àwọn náà ni ó múyàn ní ìṣẹ́gun. So my brothers and sisters in Christ, Ẹ̀yin ará mi nínú Olúwa, you need to capture your thoughts. a nílò láti ṣàkóso èrò wa That is for the glory of God. fún ògo Ọlọ́run. Capture your thoughts. Ẹ jẹ́ ká ṣàkóso lórí àwọn èrò tí a ń rò. Let me give you an example Ẹ today. jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan lónìí As I was praying, bí mo ti ń gbàdúrà. Holy Spirit was preparing me for Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó pèsè mi kalẹ̀ what He's going to do today. fún ohun tí ó ṣe lónìí. Then all of a sudden, a call entered my phone. Lójijì ìpè kan ó wọnú ẹ̀rọ alágbèéká wọn. Listen, Ẹ tẹ́tí, I was with that man yesterday. wọ́n wà pẹ̀lú arákùnrin náà lánàá. I bought something from him. Wọ́n ra àwọn nǹkan kọ̀ọ̀kan lọ́wọ́ rẹ̀. As I was buying it, the Spirit of God is telling me that this thing is not going to work. Bí wọ́n ti ń rà á, ẹ̀mí mímọ́ Ọlọ́run sọ fún wọn pé àwọn ohun tó rà yìí ó gbàdúrà ẹ̀yọ̀ ní kò ní Because I ṣiṣẹ́. don't see any way. It's only from him. Torí arákùnrin yìí ọwọ́ rẹ̀ nìkan ni wọ́n ti rí orú nǹkan yìí, kò sí níbò mìíràn. And it's still brand new. Ó sì jẹ́ tuntun, It's still inside the package. ó sì wà nínú pálí. I said, let me think about it. Wọ́n wá dà ẹ̀yẹ́ rà. When I got home, Ìgbà tó sì délé, when I tested it, ìgbà tí wọ́n dán wò, I discovered the thing is not working. wọ́n rí i pé kò ṣiṣẹ́. Immediately I took my phone and I called him. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n gbé ẹ̀rọ wọn, wọ́n pè é. He began to ask me a series of questions. Arákùnrin bẹ̀rẹ̀ sí ní béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ wọn. I just, it's a mistake that you don't test it for me. Wọ́n ní wọ́n bínú àṣìṣe kan ní pé èmi ò fún yín láǹfààní láti ẹ̀ ti dẹ̀wò kí n tó kù lọ́dọ̀ yín. Because everybody were hurrying at that time. Torí pé ìgbà yóò ti di pé olúkálùkù ń du tara rẹ̀, wọ́n kánjú. You know this salesman. Ẹ mọ àwọn tó ń tajà ìwà wọn. Then I sent my wife there Wọ́n wá rán ìyàwó wọn lọ síbẹ̀ to go and confirm. láti lọ wádìí. They got there. What The did they- man began to. I said, if it's not going to change it, just drop it. Arákùnrin náà ó bẹ̀rẹ̀ sí ní wùwà bákanbákan. He didn't tell me, but I know that he's the only one. Wọ́n ní tó wá ti mọ̀ pé kò lè jẹ pàrọ̀ rẹ̀ fún wọn. Wọ́n ṣàjọwọ́ gbogbo ẹ̀ fún kò síjà. My brothers and sisters, Ẹ̀yin arábìnrin Olúwa, let me cut the whole story short. ẹ jẹ́ kí n gé e ní kékeré. The man refused to give my wife those, and he dropped it. Arákùnrin náà ó pọ̀ kò àrọ̀ ọjà náà. And so what we use it to do? The item we supposed to use it today. Àwọn ohun tí ẹ kí a lò lónìí. And he said you should come back today Ó wá tún ní kán tún padà wá by lónìí 1 o'clock. ní dédé aago kan. I read 1 o'clock. My wife remind me, I said, don't worry. I will Ìgbà tó call di you. aago kan, ìyàwó wọn rán wọn létí wọ́n ní rárá Don't o. send anybody. Wípé When it is 1:30, I called you. ìgbà tó di bí aago kan, wọ́n pè é While I was meditating. ní ìgbà tí wọ́n ń ṣàṣàrò. You know the funny thing, the Bẹ́ẹ̀ man náà tó parí just lẹ́nu jù. began to turn into fight. Arákùnrin náà ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ́ di ìjà ìbínú.
That, and exactly this area that God is teaching us now. Orí ìkórìtà yìí gángan, òun náà ni Ọlọ́run kọ́ wa What báyìí. Holy Spirit was telling me about that. Òun náà ni ẹ̀mí mọ́ Ọlọ́run tó ń sọ fún wọn. Then I said, oh, I will reply this man now. Ìgbé tèmi náà máa ń dá lóhùn Automatically. ní ọ̀nà tí ò dáa pẹ̀lú bó ṣe bá mi jà. Ó ti jẹ́ pé I will not be okay. I will not be myself. wípé èmi gan mi ò And tẹ̀ remember, ní ìṣèlérí God mọ̀. is judging me. Wọn ò mọ̀ pé Ọlọ́run ti pèsè wọn kalẹ̀. So this man is my enemy number one. Not that man. This what he's sending to me now. If I should send back to sender now, enemy don't come. Tó bá yẹ pé bí arákùnrin náà bó ṣe ń tafà sí wọn làwọn náà ń ta sí wọn padà. In Ó pọ̀ sí fairness to ọ̀rọ̀ God, àti in fairness to ìṣẹ́yìn. God, I just said, Àwọn kan ní I just cut the phone. wọ́n ṣe apá. Then my wife came and say, how far? I said, the man called me, but surprisingly, what he was saying is out of record. Ìgbà tí ìyàwó wọn lọ bẹ̀rẹ̀ wọ́n ní arákùnrin náà pé àwọn ṣùgbọ́n gbogbo nǹkan tó sọ kátàkátà ní kò yé ni. I said, oh, let's leave that one. Ẹ sáà jẹ́ ká gbàgbé rẹ̀. I think we cannot be able to meet up with that again. Àyẹ̀ ọ̀dẹ̀ ọ̀pọ̀ nǹkan tá a ó ṣe sí. Either we should leave the money for him. Bóyá ká jọ̀wọ́ owó fún ní tàbí ká lọ bẹ̀. Wọ́n mọ̀. In fairness to God, not up to an hour again. Sí ìbẹ̀rù sí Ọlọ́run kò tó kò jẹ́ ju bí kò tó wákàtí kan. The same man called my number Arákùnrin náà tún pè wọ́n padà. and I pick it. Wọ́n tún pè You know what he said? ìjẹ́ mọ̀ nǹkan tó sọ. I said, hello sir, how are you sir? Wọ́n ní arákùnrin o He said, I'm sorry sir. ó ní ẹ mọ̀ My bínú. dog just come now. He's inside now. So your wife can come and take it now. Wípé mo ti dé báyìí ìyàwó yóò lè wá láti wá gbọ́dọ̀. You know what I said? I said, God bless you sir. I will come on Mondays. I said, hey, thank you, God bless you, thank you sir. Thank you. Wọ́n ní àìmọ́ bínú Olúwa ó kùkù fún yín ọjọ́ Monday ìdìgàn tó ó ní Ọlọ́run ó kùkù fún wọn pé ẹ ṣe From wọn. my experience, Nínú ìrírí mi I've discovered mo ti rí pé the satanic tactics. mo ti rí àwọn àrékèrèkè Sátánì Sometimes, ní ìgbà mìíràn if you answer Satan, ní ìgbà tí ẹ bá dá Sátánì lóhùn not only to disorganize your system, kì í ṣe pé bóyá yóò kàn mú àìrójú àìráyè báyàn nínú it will ọkàn definitely influence your conduct. kódà yóò ní ìpadára sí lórí ìwà èèyàn pàápàá mo sọ òótọ́ fún yín. So you have to capture your heart. A nílò láti ṣàkóso lórí ọkàn wa. You discipline your heart. A nílò láti kó ọkàn wa ní ìjánu. Your heart is a prayer point. Ọkàn wa ó jẹ́ ibi tí a ti ń gbàdúrà sí Ọlọ́run. It's a contact between you and God. Ó jẹ́ ibi tí àwa àti Ọlọ́run tí a ti jọ ń pàdé. It's a realm of desire and emotion. Ó jẹ́ ibi tí èèyàn ti ń fi ìfẹ́ ọkàn rẹ̀ hàn. How can we discipline our heart? Báwo ni a ṣe lè kó ọkàn wa ní ìjánu? Are you with me? Ǹjẹ́ wà pẹ̀lú mi? The best way to discipline your heart, children of God. Ọ̀nà tí a tẹ̀ fi lè ṣàkóso ọkàn wa. Give your heart a job. Ẹ jẹ́ ká fún ọkàn wa níṣẹ́ láti And ṣe. give your heart a job. Kí a fún ọkàn wa ní iṣẹ́ pàtàkì láti ṣe. If you don't give your heart an assignment, Tí a ò bá fún ọkàn wa ní iṣẹ́ tí ó mọ̀ ṣe. your heart will give an assignment to itself. Ọkàn wa gangan yóò wá fún ara rẹ̀ níṣẹ́ láti mọ̀ ṣe. If you fail to meditate, Tí a bá kùnà láti máa ṣàṣàrò if you fail to allow your heart to engage láti fi ọkàn wa sórí iṣẹ́. in the word of God, Láti ẹ̀sìn máa gbọ́ ọ̀rọ̀ God Ọlọ́run. is turning over the word of God. Láti máa yẹ ọ̀rọ̀ It Ọlọ́run wò. doesn't disturb your job. Eléyìí kò fa ìpalára fún iṣẹ́ tí a ń ṣe. It does not disturb your activities of the Kò day. tẹ̀ ìpalára bá gbogbo àwọn tó jọ wá. It does not disturb your conversation with others. Wípé à ń bá àwọn èèyàn tó kù sọ̀rọ̀ kò dí wa lọ́wọ́. Because the same place Torí that ìbí is ìtàn ìtọ́ tí a fi ń sọ̀rọ̀ to people sí àwọn ènìyàn. is not the same place to talk to God. Kì í ṣe ibẹ̀ náà láti ń bọ̀ Ọlọ́run sọ̀. I mean, the same place you are talking, you are doing transacting business with other people. Ibi tí a ti ń dúnàdúrà pẹ̀lú àwọn èèyàn. Place to talk to God. Kì í ṣe ibẹ̀ ni a ti ń bá Ọlọ́run sọ̀.
Many times here I say Christianity is not a religion. ọ̀pọ̀lọpọ̀ gbà níbi tí mo ti sọ pé Christianity yìí kì í ṣe ẹ̀sìn. Because religious people Torí àwọn ẹni tí ẹ̀sìn with their mouth. wọ́n máa ń gbàdúrà pẹ̀lú ẹnu wọn. Religious people, the word of God is in their mouth. Àwọn ẹni tí ẹ̀sìn ọ̀rọ̀ Ọlọ́run ó wà nínú ẹnu wọn ni. Remember, Ẹ̀rọ tí o. the word of God should be in our hearts. Ọ̀rọ̀ Ọlọ́run ó nílò láti wà nínú ọkàn wa ni. Because it is our hearts that we use to communicate with God. Torí ọkàn wa ni a fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Our heart, I said, is a contact point. Ọkàn wa yìí òun náà ní bí tí a ti ń bọ́ Ọlọ́run pàdé. And if you are not praying with your heart, Tí a ò bá sì máa gbàdúrà pẹ̀lú children ọkàn. of God, you will pray with your mouth. Àyàn ọmọ Ọlọ́run a ó máa gbàdúrà pẹ̀lú ẹnu lásán ni. And whatever you say, Ohunkóhun tí a bá ti sọ, either you pray silently, bóyá a jẹ sọ ní ìdákẹ́jẹ́. like Anna in the Shiloh, Bí Anna ní Ṣílò. or you pray, you shout like blind Bartimaeus. Tàbí èèyàn jẹ gbàdúrà lóhùn rárá bí Bartimaeus afọ́jú. What matter to what you are saying? Ohun tó ṣe pàtàkì nínú ohun tí a ń sọ. The Holy Spirit should affect what you are saying. Òun náà ni pé kí ẹ̀mí mímọ́ Ọlọ́run kó mí sí ohun tí a ń sọ. For the Holy Spirit to affect what you are Kí ẹ̀mí saying, mímọ́ Ọlọ́run kó tó lè mí sí ohun tí a ń sọ. it has to come from the heart. Ó ní láti jáde wá láti inú ọkàn wa. And then whatever comes from the heart Ohunkóhun tó bá sì ti jáde láti inú ọkàn wa. is a product of revelation. Ó ní ṣe pẹ̀lú fihàn ohun tí a rí. That we have two type of fruit. Ẹ rántí pé a ní oríṣi òótọ́ méjì. We have sense, knowledge, truth. A ní òótọ́ tí ìmọ̀ ọpọlọ tí ènìyàn. And the second one, revelation, truth. A sì ní òtítọ́ èyí tó jẹ́ ti ìfihàn. Whatever comes from the sense, Ohunkóhun tó bá jáde láti inú ọpọlọ ènìyàn wá. it has no effect in the faith. Kò lè ní ipa kankan ní ohun tó ń ṣe ti ẹ̀mí. Because faith is not of man's. It's not of man's knowledge. Torí ìgbàgbọ́ kì í ṣe ti ìmọ̀ ti ènìyàn. Faith is not sense knowledge. Kì í ṣe ìmọ̀ ti ọpọlọ. It's not an intellectual agreement. Kì í ò ní ṣe pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìwé. Faith has to do with spiritual issues. Ìgbàgbọ́ ó ní ṣe pẹ̀lú ohun tó ṣe ti ẹ̀mí. Remember, Ẹ rántí in that book of Matthew, nínú ìwé Matthew. let's quickly open it. Ẹ jẹ́ ká ṣe ní wàrà tẹ̀sán. Matthew chapter 16. Ìwé Matthew orí kẹrìndínlógún. Because of our time, Orí let's àkókò look wa. at verse 13. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹtàlá. You will see what I am telling you now. Ẹ ó rí nǹkan tí mò ń sọ fún yín níbẹ̀. When Jesus came into the region of Syria, Philippi, he asked his disciples, saying, who do men say that I, the Son of Man, am? Matthew chapter 16 verse 13. Nígbà tí Jésù dé ìgbèríko Késárì Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé táyé àwọn ènìyàn yìí fi ọmọ ènìyàn pè. Then a lot of disciples, many of them are saying, in that verse 16, Ṣùgbọ́n ní ẹsẹ̀ kẹrìndínlógún yìí ẹ jẹ́ kí a wò káyẹ̀wò. Simon Peter answered and said, you are the Christ, the Son of the living God. Verse 16. Símọ́nì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ṣe. This is a product of faith. Eléyìí ló jáde látara ìgbàgbọ́. Product of what? Òun náà ni èso ìgbàgbọ́. I mean, Peter did not discipline and dedicate his heart that quickly to the goal. Tó bá yẹ pé Pétérù kò tiẹ̀ sí ọkàn rẹ̀ ní ìjánu ni tàbí ó fi ọkàn rẹ̀ jìn. Orú ìṣẹ́gun yìí, orú èso yìí kò ní jẹyọ. You know my surprise. Ǹjẹ́ ìwọ nǹkan tó yà mí lẹ́nu? Let's look at verse 26 Ẹ now. jẹ́ ká wo ẹsẹ̀ When you get home, you kẹrìndínlọ́gbọ̀n. take your time to study Tí a bá everything. délé ẹ jẹ́ ká fi àkókò wa sílẹ̀ láti kà á ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. 16. Sorry, 23. Ẹsẹ̀ 16, 23. But he turned and said to Peter, the same man now. Jesus turned
The same man that was credited, no. ẹni tí That a what ní you are sísè saying is not from the physical. wípé ìgbà tó sọ ẹbí It's a product of the náà spirit. wípé tí ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yìn ìgbàgbọ́ ni. Listen, the chapter verse 22. But he turned and said to Peter, "Get behind me, Satan. You are an offense to me, for you are not mindful of the things of God, but of the things of the world." verse 23. ṣùgbọ́n ó yí padà ó sì rí fún pétérù pé kúrò lẹ́yìn mi sátánì ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi ìwọ kò ro ohun tí ṣe ti ọlọ́run bí kò ṣe èyí tí ṣe ti ènìyàn. How many of you know that the reason why unbelieving is so rampant in the world today is because of this worldly destruction? mélòó ló aláwọ̀ yìí pé ìdí pàtàkì tí àìnígbàgbọ́ tó fi pọ̀ ní ayé yìí òun náà ní pé gbogbo èèyàn wọ̀ tó ń wò sí láìsí ẹ̀wọ̀ ọlọ́run mọ́ ó ti pọ̀ jù. When you shift your eyes away nígbà tí èèyàn bá ṣí ojú rẹ̀ kúrò from God, lọ́dọ̀ ọlọ́run the Bible tells me bíbélì sọ fún mi that you will see with your physical eyes. èèyàn á bẹ̀rẹ̀ sí ní wò pẹ̀lú ojú The tiẹ̀ moment you are not looking in the spirit, ìgbà tí ẹ̀ ò bá máa wò ní tiẹ̀ mí children of God, you are looking in the physical. ẹ̀yin ọmọ ọlọ́run a ó máa wò ní ti ẹ̀ràrà ni. John chapter 9 verse 39. ìwé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kọkàndínlógójì. With your physical eyes, your physical eye can only see the present darkness. tó bá yẹ pé ojú ẹran yà ń lò ní ojú ẹran yìí á kàn máa rí àwọn òkùnkùn bírímù tó wà You nísinsìnyí. only see your physical what? Darkness. yóò kàn máa rí òkùnkùn tó wà nísinsìnyí. The Bible says, "For the judgment I came, bíbélì sọ pé torí ìdájọ́ so olúmọ̀fún wá that those who can see now kí àwọn tó lè rí nísinsìnyí will not be able to see. kí wọ́n bá lè di afọ́jú. And those who cannot see àwọn tí kò sì lè rí tó jẹ́ afọ́jú will be able to see the things of the spirit." kí wọ́n bá lè rí ohun tó ń ṣe ti ẹ̀mí. We must walk in faith. a nílò láti máa rìn nínú ìgbàgbọ́. Walking in the faith rírìn nínú ìgbàgbọ́ will guarantee victory eléyìí gangan ni ó mú wa ní ìṣẹ́gun in the natural. ní ayé yìí. You don't need to see before you believe. a ò nílò láti rí kó tó di pé a gbàgbọ́. If you want to see your enemy tẹ bá fẹ́ yọ̀ ká yín before you believe, kó tó di pé ẹ gbàgbọ́. you may fight wrong battle. èèyàn tẹ̀ ti lè ja ogun téèyàn ó sì jà You lọ́pọ̀lọpọ̀. need to fight human being. èèyàn bẹ̀rẹ̀ sí ní bá ènìyàn ẹlẹ́ran ara jà. How many of you know that there is scriptural law? mélòó lára wọn pé àwọn òfin tí ọ̀rọ̀ Ọlọ́run wà. One of the scriptural law, ọ̀kan nínú àwọn òfin tí bíbélì as we said yesterday, gẹ́gẹ́ bí a ti sọ ní that àná love is the greatest. wípé ìfẹ́ òun ló ga jùlọ. Then you take it now àwa mú nísinsìnyí that you should love sinner. wípé a nílò láti nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. The scriptural law says that you should love òfin sinner tí bíbélì sọ fún wa pé ká nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ and hate sins. ká sì kórìíra ẹ̀ṣẹ̀. Can you see what is happening today? ìjà lè rí nǹkan tó ṣẹlẹ̀ lónìí. The worldly distraction has affected our reasoning. torí gbogbo àwọn wíwò ọ̀hún ti ayé yìí ó We ti can ti no ba ìwà longer lórúkọ love jẹ́. sinner again, a ò tẹ̀ lé fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀ mọ́. which has become an opposite to the spiritual law. tó ti wá mú wa ṣèlòdì sí àwọn òfin ti ẹ̀mí. And if you cannot love sinner, tí a bá sì lè nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ you will hate sinner. tí a bá kórìíra àwọn ẹlẹ́ṣẹ̀. That I don't love sinner and I don't hate sinner is a lie. wípé mi ò fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀ mi ò Remember, sì fẹ́ràn everything ẹ̀ṣẹ̀ God mi. created is apart. ohun gbogbo tí Ọlọ́run dá The Bible says love sinner bíbélì ní pé ká fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀ but hate sin. ṣùgbọ́n ká kórìíra ẹ̀ṣẹ̀. That means sinner is not an entity. ó túmọ̀ sí pé àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ò ní ṣe ẹ̀mí. Sinner is human being. àwọn ẹlẹ́ṣẹ̀ ènìyàn ni wọ́n. On top of sin, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sin is entity. ẹ̀ṣẹ̀ ó jẹ́ ẹ̀mí. And the only way ọ̀nà kan ṣoṣo to avoid it tí a sì lè fi sá fún. is what I told you. òun náà ni ìgbà tí mo sọ fún yín. Capture your heart. ẹ jẹ́ ká ṣàkóso ọkàn wa. It's dedication and discipline. wípé kí a jọ̀wọ́ kan wà ká sì kó ọkàn wa ní ìjánu eléyìí yóò fún wa ní ìṣẹ́gun. If you cannot discipline your heart, tí a bá lè kó ọkàn wa ní ìjánu
You are not ready to fight spiritual battle. a ò sì ṣetán láti ja ìjà ẹ̀mí. How many of you know that sometimes affliction that comes to you bẹ́ẹ̀ la hàn pé ìgbókùtì èyí tó ń wá sí ọ̀dọ̀ wa ní ìgbà mìíràn from your neighbor láti ọ̀dọ̀ àwọn alábàágbé wa is hard? ó jẹ́ lè dúró As you see, gẹ́gẹ́ bí ìdí pàtàkì for you to pray the more. fún wa láti tó lè gbàdúrà sí i. Many times these things goes out as something that comes to separate impurity in us. àwọn ìṣòro wọ̀nyí wọ́n máa ń dúró wọ́n sì máa ń wà láti ẹ̀dí yàwáyá gbogbo àwọn ìwà ìmọ̀ Our crude nature ìwà ògbólógbò ní jání that is not making us tí kò ní fún wa láyè to have that Christ character láti lè ní àwọn ìwà ti Kristi must be refined. a nílò láti tún wọn ṣe. How many of you know that before you can be a Christian, mélòó ló wà láwọn pé kátó ẹ̀ tó lè jẹ́ onígbàgbọ́ your faith ìgbàgbọ́ wa has to be tested. a nílò láti dánwò. Your faith has to be tried. ìgbàgbọ́ wa a nílò láti dánwò. But today, ṣùgbọ́n lónìí o we don't want our faith to be tested. a ò fẹ́ kí ìgbàgbọ́ wa kó dẹ̀ láì dánwò kọjá. That is why we begin to fight wrong battle. ìdí ni ìjà fún èyí tí a ń ṣèjà ohun tí kò tọ̀. Where that testing, where that temptation arise comes, we fight back. ibi tí ìdánwò ìbá ti wá wá ibẹ̀ làwọn máa dojúkọ láti jà. Instead of us to know that these are the things that can bring character of Christ in something. èyí ló yẹ kí a ní òye tí a ó mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí eléyìí gangan yóò mú wa ní ìwà ti Kristi nínú wa. Without character of Christ, láìsí ìwà ti Kristi we cannot fight spiritual battle. a ò lè ja ìjà ti ẹ̀mí. We need his character. a nílò ìwà tirẹ̀. We need God's nature. a nílò ìwà ti Ọlọ́run. We need Jesus' nature. ìwà ti Jésù. And what are the nature of kí God? wá ní àwọn ìwà ti Jésù. Number one, love. alákọ̀ọ́kọ́ òun náà ní ìfẹ́. When you look at it in that book of Galatians, tàbá wò nínú ìwé Gálátì. Galatians chapter 5, ìwé Gálátì orí karùn-ún. let's see verse 19. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìfọkàndínní ogún. Then you go to 22 after that 19. a wà tún ka ẹsẹ̀ ìkejìlélógún. Galatians chapter 5 verse 19. Ǹjẹ́ àwọn iṣẹ́ ti ara fara hàn? This is what I mean when I was reading it in English. Please. ẹ jẹ́ ká kà á ní èdè Gẹ̀ẹ́sì. When I was telling you that your heart, if it's not engaged, ìdí tí mo sọ pé tí ọkàn wa tí àwọn bá fi sójú iṣẹ́ giving job, tí àwọn fún oníṣẹ́ ojúṣe if we engage itself, ọkàn wa gan yóò wá fúnra ẹ̀ níṣẹ́. and when your heart engage itself, tí ọkàn wa bá sì ti fúnra rẹ̀ níṣẹ́ bad thoughts enter. èrò búburú yóò wọlé. And once that thought come in, tí èrò búburú yìí bá sì ti wọlé open room for anger. eléyìí ni ó fi àyè sílẹ̀ fún ìbínú. That is fleshly desire, eléyìí náà ní ìfẹ́kúfẹ̀ẹ́ ẹran ara disobedience. àìgbọ́ràn. These are the fruit of the flesh. àwọn èyí ni èso tí ẹran ara. These are the things that the flesh will produce. eléyìí gangan ni èso tí ẹran ara yóò mú And jáde. whatever flesh produce, o èso tí ẹran ara bá sì ti mú jáde. Galatians 6:8 he said, we will of that reap corruption. ìwé Gálátì orí kẹfà ó ní látara èso tí ẹran ara yìí a ó kéré ìdìbàjẹ́. That means it can't give us anything good. eléyìí túmọ̀ sí pé kò lè fún wa ní èrè kankan. Yes. Galatians chapter 5 verse 19. Now the works of the flesh are manifest, Yes. which are these: adultery, Adultery, fornication, fornication, uncleanness, uncleanness. lasciviousness, Yes, lasciviousness, idolatry, idolatry, witchcraft, witchcraft, hatred, hatred. variance, There are many. emulations, There are many. wrath, strife, seditions, heresies, envy, murders, Hallelujah. drunkenness, rebellings,
and such like, of the which I tell you before, as I have also told you in time past, that they which do such things shall not inherit the kingdom of God. That means thy kingdom come. eléyìí tí a sọ pé kí ìjọba rẹ kó dé. Why? Because their conscience cannot be an Torí instrument for discernment in the hands of God again. kò jẹ́ ohun èlò lọ́wọ́ Ọlọ́run láti fi bá wọn sọ̀rọ̀ mọ́. Can you see? ìjà lè rí báyìí. And the kingdom that you are praying for ìjọba tí a sì ń gbàdúrà fún. elude sometimes. eléyìí àwọn orú ọkàn báyìí ò lè rí ìgbà. Verse 22. Verse 22. Yes. But the fruit of the Spirit is love, Good. joy, Yes. peace, Yes. long-suffering, Yes. gentleness, Yes. goodness, Yes. faith, meekness, Good. temperance. Against such there is no law. Praise the Lord. Hallelujah. My brothers and sisters in ẹ̀yin ará Christ, mi ní Olúwa. as I said, gẹ́gẹ́ bí mo ti sọ. that we should always give what is for God. wípé kí a máa fún Ọlọ́run ní ohun tó ń ṣe ti Ọlọ́run. Give what is for God to ohun tó ń God. ṣe ti Ọlọ́run ká fi fún Ọlọ́run. If not, láì ṣe léyìí. your heart will keep roaming about, ọkàn wa yóò kàn máa rìn gbára náà gbòòrò. taking you to the past, a kàn máa mú wa lọ sí àwọn ohun tó ti ṣẹlẹ̀ sí wa from ní one ìgbà kan place rí. to another, láti ìkórìtà kan títí dé ìkórìtà mìíràn. and eventually put you to trouble. ní parí yóò tẹ̀ wá sọ̀yàn sínú ìdààmú. Discipline your heart, my ẹ brothers jẹ́ and ká sisters, kó ọkàn wa ní ìjánu to become your servants, láti di ìránṣẹ́ wa. not your master, kì í ṣe pé kó wá jẹ́ ọ̀gá wa so that you can think kí a bá lè ronú or concentrate on tàbí things sádẹ̀ ní ojúsùn rere that are spiritual. nípa àwọn tó ṣe ti ẹ̀mí. Because torí pé your thought has its presence. èrò wa ó ní ṣe pẹ̀lú ìwà láyé rẹ̀. Yes. And those thoughts èrò wa wọ̀nyí will lead you to action. eléyìí sì ni yóò máa mú wa láti lè gbé That is, ìgbésẹ̀. our thoughts always reflect our action. eléyìí tó túmọ̀ sí pé èrò inú wa ó ń farahàn nínú àwọn ohun tí a ń ṣe. My brothers and sisters in ẹ̀yin Christ, ará mi nínú Olúwa o. if your thoughts match your words, tí èrò wa tó bá ti papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹnu wa. will influence your conduct. Your eléyìí character. dandan ni ó sọ bí ìwà wa yóò ti rí. And those thoughts èrò will yìí definitely lead you to action. eléyìí dandan ni ó sì wá mú wa wù Those ọ́ thoughts rere. can lead you to success. èrò rere ó lè mú wa lọ sí inú àṣeyọrí rere. And if you just not take it to failure to something. tí a ò bá sì kíyèsára èrò wa náà ó lè mú wa lọ sínú ìdà. Why should you think negative things? kí ló dé tí a fi máa ro èrò kérò. Now many of you know that great thoughts, mi ò náà pé èrò rere it produces decision, great decision. òun ló máa mú àwọn ìgbésẹ̀ èyí tó làmìlaka wá. Whatever is happening in your heart, ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ nínú ọkàn yìí can lead you eléyìí ló tẹ̀lé tiwa. either for what you don't want or for what you want. bóyá sínú ohun tí a fẹ́ àbí ohun tí a kò fẹ́. Because our word torí ọ̀rọ̀ wa and our action àti ìṣe wa expresses our thoughts, òun ló máa ń fi èrò wa hàn. and which is the seed of the future. tó sì jẹ́ irúgbìn èrò wa. My brothers and sisters, ẹ̀yin ará mi nínú Olúwa o. the greatest enemy ọ̀tá tó ga jùlọ you have tí ẹ ní is not human. kì í ṣe ènìyàn. As from today, wrong path. ẹ jẹ́ ká dẹ́kun láti máa jàjà èyí tí kò. How long will you continue to send back ìgbà to sender? mélòó làwọn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé ọ̀fà lọ sórí ọlọ́fà ibi lọ sórí oníbi padà ibi kó padà sórí oníbi Back to sender. ibi kó padà sórí oníbi. My father in the Lord, bàbá mi nínú Olúwa senior prophetic degree, wòlíì àgbà tí ní Joshua he said that the foot. wọ́n sọ èmi náà sì fún bẹ́ẹ̀ tó sọ. If you fail wípé tí ẹ bá kùnà to realize láti ní òye that there are spirits wípé àwọn ẹ̀mí wà that cause man to bow down to tó God, máa ń jẹ́ kí ènìyàn kó tẹríba sínú ìgbèkùn. you fight number. èèyàn ń ja àwọn ogun tí kò Your spiritual battle, ogun tí ẹ̀mí tí a they jà are not carnal. kì í ṣe ti ara. As it is written in that 2 Corinthians. gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Kọ́ríńtì kejì oríkẹ̀lẹ̀. And if it is not carnal, ìgbé tí òbá yìí ti ṣe ti ara they are entity. wọ́n jẹ́ ohun àìrí. They are spirit beings. wọ́n jẹ́ ẹ̀mí. They are not human beings. wọn kì í ṣe ènìyàn. Love sinner, ẹ jẹ́ ká fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀ but hate sin. ká sì kórìíra ẹ̀ṣẹ̀. If you love sinner, tí a bá fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀ you must hate sin. a nílò láti kórìíra ẹ̀ṣẹ̀.
And if you hate sinner, tí a bá sì kórìíra àwọn ẹlẹ́ṣẹ̀, you must love sin. a nílò láti fẹ́ràn ẹ̀ṣẹ̀. This is why, and you see, ìdí ni eléyìí ìdí àgbà unbelief èyà nígbàgbọ́ keep multiplying in tí the ó ń society ṣèso púpọ̀ ní gbogbo ìgbà. because we hate sinner. Torí àkórìíra àwọn ẹlẹ́ṣẹ̀. Sinner is human being. Àwọn ẹlẹ́ṣẹ̀ ènìyàn ni wọ́n. You're supposed to love sinner. A nílò láti fẹ́ràn wọn. You see, it is unreasonable Ó jẹ́ nǹkan tí kò mọ́pọlọ wá to forgive your enemy láti dáríjì àwọn ọ̀tá wa. until you yourself realize Àfìgbà tí àwa gan tí a bá tó ní òye. that you are once an enemy of God. Gbígbé àwa gan àti jẹ́ ọ̀tá Ọlọ́run ní ìgbà Before you kìíní. are forgiven. Ó tó di pé Ọlọ́run dáríjì wá. Forgiveness of sin Dídáríjì ẹ̀ṣẹ̀ is very important. ó ṣe pàtàkì. As a children of God, Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ọlọ́run. we must forgive often and often A nílò láti máa dáríjì ní gbogbo ìgbà. so that our Father in heaven, Kí bàbá wa ní ọ̀run will equally forgive us. kó bá lè dáríjì àwa náà. And His kingdom will be upon us. Kí ìjọba rẹ̀ kó sì wá sórí wa. If you hate sinner, Tí a bá kórìíra àwọn ẹlẹ́ṣẹ̀, what about if sinner repented kí wá la lè sọ tó bá yẹ pé àwọn ẹlẹ́ṣẹ̀ gan wọ́n wá ní ìrònú pìwàdà and he came back as a born again? tí wọ́n sì wá gẹ́gẹ́ bí àtúndí? How do you explain that? Báwo ni a ṣe lè ṣàlàyé eléyìí? And you keep hating people. Ẹ sì ń gbìyànjú ní gbogbo ìgbà láti máa kórìíra àwọn ènìyàn. How many of you know that sinner can be preached to Mélòó lọ́la pé àwọn ẹlẹ́ṣẹ̀ a lè wàásù ìrere fún wọn? and we have total submission Tí wọ́n sì jọ̀wọ́ ara wọn fún Jésù, and become a born again tí wọ́n sì di àtúndí. because there is always opportunity for it. Torí pé àǹfààní ó ṣí sílẹ̀ fún wọn ní There is gbogbo ìgbà. always grace Oore ọ̀fẹ́ wà fún wọn, for the sinner, fún àwọn ẹlẹ́ṣẹ̀. but for sin Ṣùgbọ́n fún ẹ̀ṣẹ̀ there is no grace kò again. sí oore ọ̀fẹ́ fún. They are already judged. Àti dá wọn lẹ́jọ́ náà. And sin, Ẹ̀ṣẹ̀ you are spirit, as I said, wọ́n ní ẹ̀mí gẹ́gẹ́ bí mo ti sọ. they enter into human beings Wọ́n máa ń wọnú ènìyàn because they don't have body, torí wọn ò ní ẹran ara. they don't have what? Wọn ò ní kíni. Flesh and blood. Wọn ò ní ẹ̀jẹ̀ àti ẹran ara. And that is why Ìdí nìyí o they prefer to enter into an available act. tí wọ́n máa ń wá gbogbo ọkàn ara ènìyàn tó bá ti ṣòfò láti fàyè sílẹ̀ wọ́n á wọ bẹ̀ lọ. idle act. Àwọn ọkàn èyí tó jẹ́ pé kò ní iṣẹ́ kankan tó The ṣe. act that is not engaged Ọkàn tí yóò wà lójú iṣẹ́ in the meditation. nínú ṣíṣe àṣàrò. So such act Olú ọkàn yìí. will be engaged itself. Òun náà ni yóò wá fún ara rẹ̀ níṣẹ́. Become a workshop. Yóò wá di ibi ilé iṣẹ́. Become an instrument. Yóò wá jẹ́ ohun irinṣẹ́. This time around, not in the hands of God, Kì í ṣe lọ́wọ́ Ọlọ́run o. but in the hands of our greatest enemy. Lọ́wọ́ ọ̀tá wa tó ga jù. Love sinner. Ẹ jẹ́ ká fẹ́ràn àwọn ẹlẹ́ṣẹ̀. Tell your neighbor, love Ẹ sinner. sọ fún ẹnìkejì yín nífẹ̀ẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀. But it's sin. Ṣùgbọ́n kórìíra ẹ̀ṣẹ̀. Sin is a spirit. Ẹ̀ṣẹ̀ ẹ̀mí ni. That one cannot repent. Èyí kò lè ní ìrònú pìwàdà. Remember, listen, if you kill a sinner now, Bẹ́ẹ̀ bá tiẹ̀ pa ẹlẹ́ṣẹ̀ nísinsìnyí. because he stole a bell, Torí ó jí agogo. the same spirit of stealing Ẹ̀mí gbígbégé náà máa jáde yìí. will come out from him. Yóò jáde kúrò nínú rẹ̀. Enter another person. Yóò tún wá wọnú èèyàn míì lọ. What do we need to do? Kí wá la nílò láti ṣe? We have to capture that spirit. A nílò láti mú ẹ̀mí ní pápẹ́ yìí. We have to anchor that spirit. A nílò láti dè ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. We have to beat that spirit. A nílò láti dè é pa. What is the spirit of stealing? Òun kí ni ẹ̀mí ó lè? Because any moment you give chance for your flesh, Torí gbogbo ìgbà tí bàtà bá ti fi àǹfààní lé fún ẹran ara wa. your flesh take over. Ẹran ara yóò gbàkóso. The reason why faith is not of flesh Ìdí ni tí ẹran ara tí ìgbàgbọ́ kì í ṣe ti ẹran ara nìyí. because faith is still over senses. Torí pé ìgbàgbọ́ ó borí gbogbo èrò ọpọlọ ènìyàn. It is still over senses. Ó borí èrò ti ènìyàn. It's purely spiritual issue. Ó ní ṣe pẹ̀lú ẹ̀mí. My brothers and sisters, Ẹ̀yà alámi nínú Olúwa o. the secret Àṣírí of your enemy tí ó ká wa. is revealed to you today. Òun náà ni a ti fi hàn fún wa lónìí. Avoid
granting them orders. ẹ jẹ́ kí a sá fún un láti ẹ̀ ti máa dojúkọ wọn láti máa fàyè ńlẹ̀ fún wọn. Because your heart is a prayer room. torí ọkàn wa ó jẹ́ gbọ̀ngàn tí a ti ń gbàdúrà. Your heart, if it is a prayer room, tí ọkàn wa bá sì jẹ́ yàrá ibi tí a ti ń gbàdúrà. the first place Ibi the Bible àkọ́kọ́. want to bless, tí bíbélì fẹ́ bùkún fún. the Bible faith want to bless, tí ìgbàgbọ́ tí bíbélì fẹ́ bùkún is fún. your heart. òun náà ni ọkàn wa. It's your heart. ọkàn wa. Don't leave it alone. ẹ má ṣe jẹ́ ká fi sílẹ̀. Engage your heart ẹ jẹ́ ká fi ọkàn wa sójú iṣẹ́. by meditation. nípa ṣíṣe àṣàrò. By meditation. nípa ṣíṣe àṣàrò. Meditate in the word of God. ẹ jẹ́ ká ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. When you meditate, nígbà tí a bá day and night ṣàṣàrò ní ọ̀sán àti ní òru in the word of God, nínú ọ̀rọ̀ Ọlọ́run. meditation brings revelation. ṣíṣe àṣàrò yìí ó ní ó mú ìfihàn wá. And revelation will bring results. ìfihàn ni ó sì mú èsì rere jáde. That is why I said the two type of truths. ìdí ni tí wọ́n yẹ pé oríṣi òtítọ́ You méjì have to embrace revelation truth. a sì nílò láti gba The one that òtítọ́ tí can take ìfihàn. you to the results. èyí tó lè mú wa lọ sí inú èsì rere. Nonsense knowledge truth. kì í ṣe òtítọ́ ti ọpọlọ ènìyàn. Even though we are in the world of www.com, bó tẹ̀ jẹ́ pé a wà ní ayé ẹ̀rọ ayélujára bí àjá. where senses are rampant now, níbi tí ọpọlọ èrò ènìyàn ó pọ̀. technology are taking over. ìmọ̀ ìjìnlẹ̀ ó ti gbàkóso. I used to tell you that the best technology in life, mo sọ fún yín pé ìmọ̀ ìjìnlẹ̀ èyí tó ga jùlọ òun náà ni eléyìí. the best technology in life remains your holy Bible. ìmọ̀ ìjìnlẹ̀ tó ga jùlọ ní ayé yìí òun náà ni bíbélì mímọ́. Search for it. ẹ jẹ́ ká yẹ̀ wò. It has answer to all fundamental ó issues. ní ìdáhùn sí gbogbo ìṣòro ayé wa. Both your spiritual problem, bóyá ìṣòro ti ẹ̀mí your physical problem, àti ìṣòro ti ayé yìí and your mental problem. àti ìṣòro tó ní ṣe pẹ̀lú ọpọlọ. This answer to them are here. ìdáhùn sí gbogbo rẹ̀ ó wà nínú bíbélì ọ̀rọ̀ Allow Ọlọ́run. me to Google. a nílò láti ẹ̀dí tẹ www. What you need to do is to love. ohun tí a nílò náà ni pé ká nífẹ̀ẹ́. What you need to do is to what? ohun tí a nílò láti ṣe kíni láti ní ìfẹ́. I told you, mo sọ fún yín a little action ìgbésẹ̀ kékeré produces miracle. òun náà ló mú iṣẹ́ ìyanu jáde. Without love, láìsí sí ìfẹ́ you cannot give. a ò lè fi fúnni. There be no action. kò lè sí ojúṣe. Without love, láìsí ìfẹ́ no faith. kò lè sí ìgbàgbọ́. A little action produces miracle. ìgbésẹ̀ kékeré ó tiẹ̀ máa mú iṣẹ́ ìyanu aláràbarà jáde. Faith demands action. ìgbàgbọ́ ó béèrè fún iṣẹ́. And action demands best. iṣẹ́ ó sì tún béèrè fún èyí tó dára jùlọ. Love, ìfẹ́ best. èyí tó dára jùlọ. God has given us best. Ọlọ́run ti fún wa ní èyí tó dára jùlọ. He demands your best and my best. òun náà béèrè fún èyí tó dára jùlọ God lọ́wọ́ so wa loved àti the lọ́wọ́ rẹ̀. world, and He gives His best. for us. Ọlọ́run ó nífẹ̀ẹ́ wa tó bẹ̀gẹ́ ó sì fún wa ní èyí tó dára jùlọ. We should stop giving God useless things. ẹ jẹ́ ká dẹ́kun láti máa fún Ọlọ́run ní àwọn ohun tí kò wúlò. Useless love. àwọn ìfẹ́ tí kò wúlò. We should stop giving God ẹ jẹ́ ká dẹ́kun láti máa fún Ọlọ́run useless mind, nínú àwọn tí kò wúlò. useless strength. àwọn ohun tí kò wúlò. This one cannot help us. eléyìí kò lè ràn wá lọ́wọ́. Except a little action ìgbésẹ̀ kékeré produces miracle. eléyìí ló máa mú iṣẹ́ ìyanu wá. God demands an action. And ìgbàgbọ́ an ó béèrè action fún demands iṣẹ́. best. iṣẹ́ náà sì béèrè fún èyí tó dára jùlọ. An action demands best. iṣẹ́ béèrè fún èyí tó dára jùlọ. God demands your best. Ọlọ́run béèrè fún èyí tó dára jù wá lọ. And as you are giving your best to God, bàbá yìí ṣe fún Ọlọ́run ní èyí tó dára jùlọ. expect reward. ẹ jẹ́ ká máa retí èsì rere. Expect reward. ẹ jẹ́ ká máa retí èsì rere. Because He's our rewarder. torí pé Ọlọ́run ni ẹni tó ń san wá lẹ́san. Hebrews 11:6 ìwé Hébérù orí kọkànlá ẹsẹ̀ kẹfà. said, He will reward those who diligently, ó ní yóò san àwọn tó wà tọkàntọkàn lẹ́san nílẹ̀. those who faith demands best in their life. àwọn tí ìgbàgbọ́ béèrè fún èyí tó dára jùlọ lọ́wọ́ wọn. He will reward them. yóò san wọ́n lẹ́san nílẹ̀. And again, àti pé finally, ní àkótán Philippians parí. 4:8. ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kẹjọ. Philippians 4:8. ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kẹjọ. Are you there? ìjẹ́ ti wà níbẹ̀.
finally, brethren, whatever things are true, whatever things are noble, whatever things are just, whatever things are pure, whatever things are lovely, whatever things are of good report, if there is any virtue and if there is anything praiseworthy, meditate on these things. Ní àkótán ara, ohunkóhun tí ṣe òótọ́, ohunkóhun tí ṣe ọ̀wọ̀, ohunkóhun tí ṣe títọ́, ohunkóhun tí ṣe mímọ́, ohunkóhun tí ṣe pípẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí o. Hallelujah. Amen. My brothers and sisters, Ẹ̀yin arákùnrin mi àti arábìnrin ní Olúwa. are you happy? Ṣé inú yín dùn? Are you happy? Ṣé inú yín dùn bí? Anytime you are faced with persecution, Ní ìgbàkigbà tí a bá ti ní ìdìgbòlù, anytime you are faced with ní challenges, ìgbàkigbà tí a bá ti ní ìpèníjà, make your challenges your friend. ẹ jẹ́ ká sọ àwọn ìpèníjà wa di ọ̀rẹ́ wa. It will help you a lot. Yóò ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. It comes to separate the impurity in you. Eléyìí wà láti ya gbogbo àwọn ìwà Every àìmọ́. time, before gold can be gold, Ní kí góòlù kó tó lè di it has góòlù. to pass through some refineries. Wúrà ó nílò láti la àwọn oríṣiríṣi iná kọjá. And God value processing. Ọlọ́run ó sì bọlá fún ọ̀nà tí èèyàn tọ̀. God value what? Ọlọ́run bọlá fún ọ̀nà tí Processing èèyàn rather tọ̀. than result. Ju pé èsì tó kàn jáde lọ. There are some gold, you don't need to process them. Àwọn wúrà mìíràn wà tó yẹ pé èèyàn ò tẹ̀ nílò láti fi síná. They shine too. Àwọn náà ń dàn. This bird, it shine too. Agogo iná ó náà ń dàn. But is it gold? Ṣùgbọ́n ṣé góòlù rí? The real gold is processing the deeper than this. Wúrà èyí tó jẹ́ ojúlówó bí wọ́n ṣe tọ̀nà rẹ̀ tí wọ́n ṣe ṣe. Before gold can be gold, Kí wúrà kó tó lè di wúrà. it has to pass through fire. Ó nílò láti la iná kọjá. Also, before a good Christian can become a good Bẹ́ẹ̀ Christian, náà ni kí onígbàgbọ́ òdodo kó it tó has lè to di pass òdodo. through series of trial, temptation, Ó nílò láti la ìpèníjà kọjá, ìdánwò kọjá, oríṣiríṣi kọjá. God himself Ọlọ́run gan fúnra will rẹ̀ break down, ó sọ̀kalẹ̀. and his name is Emmanuel. Orúkọ rẹ̀ la pè ní Emmanuel. He never got crisis. Kò sá fún ìpèníjà. And you are a child of God. Ẹ̀yin sì jẹ́ ọmọ Ọlọ́run. Why do you dodge crisis? Kí ló jẹ́ yìí sá fún ìpèníjà? Don't you know you cannot dodge it? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ ò lè sá fún ìpèníjà The ni? one you run away from in the past is what you are facing now. Èyí tẹ́ ti sá fún rí ní ìgbà kan. Olóòlẹ̀ tó dojú kọ ní sísìn yìí. You don't need to run away from it. Ẹ ò nílò láti sá. Kò jẹ́ bá jẹ́ onígbàgbọ́. If you are a Christian, Jẹ́ bá jẹ́ onígbàgbọ́ o. you will know that it's an extraordinary service. Ẹ ó mọ̀ pé ó jẹ́ ojú ìṣèlérí That is for you to pray the more at that time. fún wa láti tún In gbàgbà fact, sí you know when it comes. láti gbàwẹ̀ sí nígbà tó bá dé. And when you are doing like that, Tàwa yìí ṣe it's léyìí. no longer your enemy, it's your friend. Kò lè jẹ́ ọ̀tá pamọ́, ó ti di ọ̀rẹ́ wa. So when you are fighting good battle, Ìgbà tí a bá ń ja ogun èyí tó tọ̀ Jesus will stand with you. Jésù yóò dúró tì wọ́n. If you are fighting right battle, Tí a bá ń ja ogun èyí tó tọ̀nà o, you are not alone. ẹ ò dá wà. Only when you are fighting wrong battle, Ṣùgbọ́n ìgbà tí ẹ bá ń jagun tí kò tọ̀nà, Jesus is not there. Jésù kò sí níbẹ̀. No matter how many people are standing against you, Bó tilẹ̀ wù kí àwọn ènìyàn pọ̀ tó tí wọ́n ti gbòòrò yìí tí wọ́n ń gbógun tì yín. Psalm 22 verse 4, Ìwé Sáà orí is àkẹtàlélí there for ogún you. ó wà níbẹ̀ fún wa. Even though you walk in the Ó tilẹ̀ shadow yẹ of pé death, ẹ̀rín ní àfonífojì òjijì kú. you are not alone. Ẹ ò dá wà. You are not alone. Ẹ ò dá wà. Tell your neighbor, I am not Ẹ sọ alone. fún ẹnìkan yìí pé èmi ò dá wà o. Say, I am not alone. Èmi ò dá wà. If you know you are not Bí ẹ alone, bá mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ lẹ wà. you don't need to judge them. Ẹ ò nílò láti sá fún ìpèníjà. You don't need to look for shortcuts. Ẹ ò nílò láti máa wá ọ̀nà àbùjá. You don't need to keep to God. Ẹ ò nílò láti máa wá ọ̀nà àbùjá. After all, your success is in the hand of Jesus. Yìí tá a ti ẹ̀sìn mọ̀ wípé àṣeyọrí wa lọ́wọ́ Ọlọ́run ló wà. And before Jesus can give you success, Kí Jésù mọ́tẹ̀ tó lè fún wa ní àṣeyọrí. you need to test your faith. Ó nílò láti dé ìgbàgbọ́ wa wò. If your faith is okay, Bó
bóyá ìgbàgbọ́ wa And ó faith dúró remains dédé. a soil of which our faith should flourish. I mean, trial remains a soil of which our faith should Ìdánwò flourish. ó jẹ́ ìyànrìn tí ìgbàgbọ́ wa tó ti kú rẹ́kẹ̀ sí. And when you are running away from Tí a bá trial, sì ń sá fún àwọn ìpèníjà, how will you begin to strong in the Lord? báwo ni a ṣe